orúkọ mi ni Kẹ́hìndé Jímọ̀ ní ṣọ́ọ̀kadà Randa. Òkú ló ṣẹlẹ̀ ní pẹ́sà mo gbèrò lọ sí àdìdá ẹ̀rọ yìí láti mo gbèrò lọ síbẹ̀ mo rẹ̀ rí máa yẹn lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà òun náà ó ń rìn bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà ó lè dá mi dúró nìyẹn mo ní ìbò ní Randa ní 200 mo lè ṣe gbé nìyẹn mo lè bá sí àbọ̀ lójú ọ̀nà Randa bá a ṣe ń bọ̀ along the line lójú ọ̀nà bẹ́ẹ̀ ẹ̀dá mi kọ́ wọlé fún abóyún tẹ̀ mí kọ́ ó lè ní pé ẹ̀yin táwọn gbé yẹn ń kọ́ àwọn ti fi ilẹ̀ pé òun ti gbowó àwọn ti gba owó yẹn pé òun ti lọ ń tòun ti lọ mo lè dákẹ́ mi ò sọ wọn lè gbé bá a tẹ̀lé Randa ó dẹ̀ bọ́ọ̀lẹ̀ ẹ̀mí 200 náà lè yí padà wọ́n á dijọ́ sáwọ́dé tó kọjá yìí ìwà onígbèsè àdédé ìwà mọ̀mí Randa ni ìwọ ni wọn ló ń sọ Yorùbá gangan. ọkọ tí kò gbé yẹn ẹni tí kò gbé lójú ọ̀nà yẹn olóńsọ Yorùbá olóńsọ Fúlàní ló ń sọ olè gbọ́ Fúlàní ọkùnrin gbọ́ bọ́yì tó rí mi orí mi wáyé bíi pé bí Yorùbá lórí mi so ẹ̀kọ́ ọ̀dọ̀ wa make so lẹ́kẹ́ mi mọ̀ pé ẹjọ́ àwọn pípọ̀ ẹni ṣẹ́wé tó lọ ṣe nìyẹn kò dẹ̀ tí ìjọba bí 1 week or 2 weeks ṣá so mi ò sọ ọ̀rọ̀ yẹn fẹ́ ní bọ̀dì mo ṣe fọ̀rọ̀ yẹn sí ni. nǹkan táwọn ọlọ́pàá sọ ni wípé ẹ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn ẹ̀yin lẹ máa ń gbé wọn lọ tó bá fẹ́ lọ gba owó lọ́wọ́ àwọn suspect àwọn family. bọ̀bọ̀ tó jẹ́ ilé yìí màá sọ ọ̀rọ̀ fún yín ẹ máa bá mi translate ẹ ní fúfúdé fún ẹ má wọrí nípa yẹn. kò sẹ́yìn tó kàn yín pẹ̀lú. ẹ̀yin ẹ ṣáà ṣe bá ṣe sọ so nǹkan táwa fẹ́ béèrè lọ́wọ́ bọ̀bọ̀ yìí gangan ni wípé báwo ló ṣe débí kí lorúkọ ẹ̀ báwo ló ṣe débí sorry body. ṣẹ́gẹ̀t bọ̀bọ̀ yìí kí lorúkọ ẹ̀ báwo ló ṣe débí báyìí. Mumini dume. Mumini Shaibu. Shaibu Mumini. Okay. Báwo ló ṣe débí báyìí. Ko wa duma do. Wa ti mi fa da duma si Nigeria. Ono lọ de Nigeria. Ono lọ sí ma bi. Ọ̀kadà wo ngokada. So ibe la fi la ni ti mu. Ebe Nigeria mi bi ni ara be da wo ni. Wọ́n ń gbàdọ̀ mú tó wọ́n ní kó ń gbé wọn lọ síbi tí màálù wà. Wọ́n ní dáhùn ẹ̀ dáhùn mi wọ́pẹ̀ ọdẹ ẹ̀ ń dọ́dá lọ́gbọ̀n wọn náà ṣáájú ìṣẹ́jú náà. Wọ́n gbàdọ̀ tó ń gbé wọn débẹ̀ ibi tí màálù yẹn wà wọ́n bá wọn fi láńtẹ́ bẹ̀ àwọn màálù lè ti sá lọ àwọn màálù lè ti fún kádà. Daga ní wọ́n fi náà ń gbé àmì bá nù àǹsà bẹ̀rẹ̀ sí gáàsì àbúrò àbẹ̀lẹ̀ mi ìwádìí kì í nù àṣì. Bí wọ́n dá mi à ń dà ní wàdà bí náà. Ó láti bẹ́ẹ̀ ni wọ́n ti mú òun wá sí Sábó wọ́n ti Sábó wọ́n ṣe kidnapper ní ibẹ̀ tí wọ́n pé òun ọmọkàn ní Wà ń dá mi kúrò àná kò náà ń gbé. ó ní nǹkan tó mọ̀ fún kùn bẹ́ẹ̀ lọ tó mú sí. now ọ̀rọ̀ tẹ́yìn sọ fún wa sí ṣe mọ̀ kó different pẹ̀lú nǹkan tí bọ́bọ́ yìí sọ. bí ni báwo sá. nǹkan tẹ́yìn sọ ni pé nǹkan tó ń bá ẹni yẹn sọ lórí ọ̀kadà ni ọ̀rọ̀ owó pé kán gbówó wá síbi kan ilé náà sọ̀rọ̀ ká o. àti ṣẹ̀bẹ̀ gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ti mú wa. òkè ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń mú. àwọn akọ́kọ́ mú. ẹnì kejì yín kọ́ tóun náà jẹ́ Yorùbá. inú kò gbọ́ Yorùbá fúnfúdé ló sọ. ṣé Fúlàní lẹ́yìn náà ni. wọ́n láwọn Fúlàní. Kẹ́hìndé Jímọ̀ Fúlàní jẹ́ Kẹ́hìndé ìbínà bí yín sí. so nǹkan táwọn ọlọ́pàá sọ fún wa ni pé ẹ̀yin lẹ́yìn ṣàgbékalẹ̀ fún wọn. nǹkan tó sọ nìyẹn wọ́n lẹ̀ ń ṣe ránṣẹ́. Kẹ́yìn lẹ́yìn ṣàgbékalẹ̀ èèyàn tọ́jọ́ mú yín kọ́. Fúlàní lòun náà. kí lorúkọ ti tiẹ̀ kí lorúkọ tiẹ̀ does he speak Yorùbá too. ìbẹ́ gbọ́ Yorùbá náà ẹ sọ Yorùbá sí. ẹ sọ Yorùbá. ẹ sọ orúkọ yín kí lorúkọ yín. okay Ahmed Taiwo okay wetin happen okay sorry say your name again please. Ahmed Taiwo how you take reach here. báwo lẹ ṣe débi báyìí. ní last week náà wá arrest wa ní Randa ní Kara. kí ni nǹkan tó ṣẹlẹ̀. nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní nǹkan bíi last 2.5 weeks mo máa ń gbé gbogbo bọ́kọ́ máa wá ń bá mi Kara mẹ́rin mo máa ń gbé lọ gbé já sí sáìdì tá a bá ti kọjá alámàlà díẹ̀ bẹ́ẹ̀ mo máa ń jábọ̀ bọ̀ yẹn sí tá a bá ti yà wọlé díẹ̀ lọ́nà inú yẹn mo máa ń já síbẹ̀ mo ṣáà ti gbé bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta mo máa ń ra gàrí àti pure water àti ẹ̀ṣẹ̀ bóyá àwọn màálù wọn wà ń bẹ́ẹ̀ ni mo máa ń ra gàrí àti pure water mo máa ń já síbẹ̀ bí ẹ̀ẹ̀mejì so last one tí máa wá gbé
ó mèkọ́ lórí fóònù torí ó ti mọ̀ pé Fúlàní ni ó mèkọ́ lórí fóònù wípé mining man kan táwọn gbé nígbà tó mèkọ́ yẹn tán ni èmi àti ẹ̀ wá ń sọ̀rọ̀ pé mining man kan táwọn gbé pé ní ọ̀nà abúlé ọba báyẹn pé ńgbà náà fẹ́ lọ gbé tán fẹ́ gbowó pé fìgìláńtẹ́ lọ fún pépà wà pé kò dẹ̀ mọ̀ báwọn ti mọ̀ pé pépà ló wà ń bẹ̀ pé làwọn ti pa